Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Ìwé orin Dáfídì orí 4. Ògo rí fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bóun ti ní ná tètè kọ́ṣe. Ó bá nísẹ̀yìn bá àdẹ̀rùn má máa rí nọ́gbà gbogbo ayé àìnípẹ̀kun. Olùgbàlà gbóhùn mi o, nàdẹ́rìn bá dẹ̀m képẹ̀. Ọlọ́run òdodo re mi, wọ́rẹ̀ dá mi nídè nínú pọ̀njú. Bí kò ṣe ojú rere mi tulẹ̀ tọmọ, ó gbọ́ ìjì rẹ̀ bẹ̀rẹ̀ mi. Ẹ̀mí ọmọ ènìyàn, ní a ti sọ gomi di tìjú pẹ́ tó. Ìṣe kẹ́mẹ̀ kó dún aṣan báyìí, kẹ́ ń wá èké náà ti ṣe. Ṣùgbọ́n kẹ́ mọ̀ ọ́ fọ, Ọlọ́run Olódùmarè ya ẹni àyànfẹ́ rẹ̀ sọ̀tọ̀. Láàrẹ̀, Ọlọ́run Olódùmarè á gbọ́, nàdẹ́rìn bá dẹ̀ képe. Kíkẹ́ rodo nínú ẹrù, ẹ̀ńdẹ̀ yẹ̀rà rí ẹ̀ṣẹ̀. Ẹ bọ́ ọkọrun ẹ sọ̀rọ̀, nàdẹ́ bá fẹ́ gbẹ̀lélẹ̀. Kẹ́ rodo jẹ, ẹrù ẹ bọ́ òdodo. Kẹ́gbẹ́kẹ́rin ẹ lé Olódùmarè. Ogunlọ́gọ̀ ènìyàn rẹ̀ ń wé ọ̀vọ̀, lè ṣì máa ṣe irun rẹ̀ sún ara wa. Ọlọ́run Olódùmarè tí kò gbé òye ojú rẹ̀ sókè. Tara mi àtúndédé ará ilé mi, wọ́n ti fún ayọ̀ sínú rẹ̀ mi. Ju àdénẹ́rì ọkà àti ọtí wáìnì wọn bùsàn. Èmi àdúbùlẹ̀ pẹ̀lú ní àlàáfíà. Màá sùn túdà ọ̀vọ̀. Ọlọ́run Olódùmarè nìkan ṣoṣo rè mú mi kalẹ̀ náà ìléwu. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.